Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ ẹ wá tọ̀ wò oyin mọ́mọ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ìrere Jésù Kristi là ń mú wá. Ìwé Jòhánù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàdínlógójì wípé gbogbo ohun tí bàbá fi fún mi yóò tọ̀ mí wá. Ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá èmi kì yóò tánù bí ó ti lè kórí. Jésù ń pè ọ́, ó ń pè wá lénìí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì jẹ́ rúwo lé lórí. Èmi yóò fi ìsinmi fún ọkàn yín. Ǹjẹ́ ohunkóhun wà tí ó ń dá ọ lọ́kàn rò? Gbé tọ̀ Jésù wá o. Jésù ṣetán láti fún ọ ní àlàáfíà. Ó ṣetán láti mú gbogbo rògbòdìyàn kúrò. Ó ṣetán láti fi ìsinmi fún ọkàn rẹ. Wá wo tó olùgbàlà mi ṣe, ìyanu ló jẹ́.